Ani karu ore ogete o. Akoyenda. O ani ba wono jawa ewara nilaye. Hala kurende. O ani ba wono jawa ewara nilaye o. Torado hoduni sakoruwe. O mo beni obeni besu. Abikende. Alo mo beni obeni besu. Mebo mo deni ewa talagba o. Alo mo deni ewa talagba o. Abikende jembo dele o baba dobi alamo. Abikende mebi jabuni le o. Ni ilu o baba dobi alamo. Abikende ìwọ lọmọ mú tere ọ̀yọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀mọ̀yọ̀ máa ti ń ṣe ní olè pani ìwọ lọmọ adìyẹ gúnrókù ara òrókù ara òrádìyẹ ni wọ́n ń pòrí o ni wọ́n ń pòrí àwọn bàbá tó bí ọlọ ọmọ gangan ìwọ lọmọ onígi mẹ́ta lẹ́hìnkù ńlẹ́ tọkọ wọn wọ tọkọ wọn sọ èèjìgbà ilẹ̀kẹ̀ o. Tọkọ wu alari baba so ìwọ lọmọ adìyẹ gúnrókù alára òrókù ara òrádìyẹ ni wọ́n ń pòrí o ni wọ́n ń pòrí àwọn bàbá tó bí ọmọ gangan àlọ́mọ adúrúmádé ọmọ adúrúmádé ọmọ adúrúbọ̀sù pẹ̀lú ìyẹ̀jẹ̀ ni wọ́n ń pòrí o ni wọ́n ń pòrí àwọn bàbá tó bí ọmọ gangan ìwọ lọmọ aládìyẹ ògògò mọ̀gà ni wọ́n ń pòrí o ni wọ́n ń pòrí àwọn bàbá tó bí ọmọ gangan àní mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bí ọmọ gangan ìwọ lọmọ aládìyẹ ògògò mọ̀gà ni wọ́n ń pòrí o ni wọ́n ń pòrí àwọn bàbá tó bí ọmọ gangan ìwọ lọmọ mo rẹ́yẹ mọ́ rókò tó ẹyẹ fò lọ ìwọ lọmọ mo ní súnlẹ̀ mi lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ súnlẹ̀ kan ní lọ́wọ́n bàbá tó bí ọmọ gangan. Akóyèndé mẹ́bí wà lọ́mọ olówó ṣẹ̀ǹbáyé ọmọ olówó ṣẹ̀ǹbáyé Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là kò ìbò tó dé kó tó wá lówó ẹrú kó tó wá lówó ọmọ lọ́ fi sọ wípé kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó Akóredé èmi òun àríyàn tó tó sí o Alákóredé èmi òun àríyàn tó sí o nírọ̀ Ìjẹ̀bú ìyá Akóredé àti bàbá Akóredé ẹ̀yin abiyamọ tó mọ rírì ọmọ tó mọ rírì ọmọ mẹ́bọ́wọ́ kì í wọlé ẹ̀jẹ̀ o iyọ̀ kì í wọlé olókun owó tẹ́ mọ̀ fi ṣe ìtọ́jú Àbíkẹ́dé Elédùmarè kúkú ní fi ìwọ̀n yín alẹ́ Elédùmarè ò ní fi ìwọ̀n yọ o. Akóredé o may your days be long may your days be long bó bá sọdún èyí tán kò tún ṣe mí sí may your days be long. I do call her my baby I do call her love me I do call her ọkọ mi may your days be long bó bá sọdún èyí tán may your days be long. Happy birthday to you. Happy birthday to you. Àbíkẹ́dé àgbékẹ́ akéwì lèmi jẹ́ àgbékẹ́ akéwì àlọ́.